ọlọ́wọ́ bá dúpẹ́ òyìnbó lọ́bàṣọ wá. àánú yín lórí ìwà gúnlẹ̀ lágbàgàmì àlàbí lọ́jọ́ gbogbo ẹ̀ṣọ́. ìbùkún yín lórí ìwà alábàgà àlàbí lọ́jọ́ gbogbo ẹ̀ṣọ́ bàbá. ìṣòbò ìdùnnú lábàgà ní gbogbo gbà Àjíbọ́lá wẹ́rẹ́ mọ̀ ṣó. ẹni abáṣe lóore làbàgà bá a sì fi ọmọ pẹ́ wá. gẹ́gẹ́ bí ọlọ́ṣà ó ní lẹ́rù lọ ní làbákàbà sí gẹ́gẹ́ bọ́ ṣe máa ń sọ. àwọn òfẹ́ dàbí ọlọ́ṣà Àjíbọ́lá o láṣẹ mọ́ pẹ́ wá o èèlẹ̀ fàṣọ. ẹ ṣàdúpẹ́ iṣẹ́ ààbò ta ò sanwó fún ó làbákàbà àti ẹ̀ṣọ́ bàbá. ìdùnnú àtayọ̀ tẹ ò gba mọ́tò tẹ ò gba lé lọ́wọ́ wàhálà làbákàbà àti làǹdúpẹ́ fún. alẹ́ àpòlí ìlàrí nígbà wà àti gbọ́gbọ́gbọ́. ibi ní Houston Texas ẹlẹ́ẹ̀kejì o ibi ní Houston Texas lamẹ́ríkà o ẹlẹ́ẹ̀kejì o pàṣẹ. nínú ọdún yìí 2023 ẹlẹ́ẹ̀kejì o pàṣẹ. àjọ pé àwọn tí wàá làbàkàbà sí wọ́n yà pa síbí ni ibi téèyàn bá lọ làbàkàbà sílẹ̀ méjì láàrin oṣù kan ó lọ́bẹ̀ lẹ́ẹ̀mejì ìjíbọ̀ o àwọn tí ẹ̀ dẹ̀ jáde á jẹ́ pé ó láwọn tí ẹ̀ làbàkàbà sí níbẹ̀ ẹ̀yìn tí wàá níbí ní Houston Texas ẹ̀ṣọ́ wa. adúpẹ́ ogunlẹ̀ làbàkà làbí ẹ̀ṣọ́. àṣedúpẹ́ iṣẹ́ àtààbò lọ́wọ́lọ́wọ́ bá eré kókó àánú làbàkàbà sí lọ́wọ́lọ́wọ́ bá kí bàbá ó lè ṣe mí ìdúnkúlẹ̀ làbàkà wàbí yíyí wá ọkàn wa balẹ̀ bọ́láwọn bá máa ṣe mí alábí làbàkà ìbá wa sí ní rẹpẹtẹ. ẹ̀yin tí wá adúpẹ́ fẹ́yìn náà alábí fún gbogbo àdúró tí yín lórí wa ọpẹ́ tá a mú wa kẹtù lè ṣe mí ní pàtó kẹ má bá a padà lẹ́yìn wa láṣẹ dúpẹ́ la ọba ká làbí fẹ́yìn tí wá 1st of October Independence Day tìlú Nàìjíríà ìlú tí gbogbo wa ti wá ìlú tí gbogbo wa ti jáde làbàkàbà àti tó ti tọ́ wa ìlú tó ti bí gbogbo wa ìlú tó ti tọ́ gbogbo wa ìlú tá a ti lọ léèwé ìlú tá a ti dàgbà tàbí sọmọkùnrin làbàkà tàbí sọmọbìnrin
gbàdúrà wa ọmọlá ọ̀bàkà aláàbíkà tó wá bí. èmi ní Independence Day ìlú Nàìjíríà ìbáwá ṣẹ́gun. Happy 63. Happy 63. Ó sì lọ́nà ní Alábí Bro Brighton. Àwa nígbàgbọ́ jí bá. Tí ó bá tiẹ̀ ṣe torí tiwa pàṣẹ. Àá jẹ́ torí àwọn ọmọ wa pàṣẹ Ògúnlé. Àá jẹ́ torí àwọn ọmọ wa Kúnlé lágbàgàmì àlàbí ẹ̀rìn náà. Kágbàdúrà kí Nàìjíríà kẹ̀dá kí Nàìjíríà padà dá lábí ọ̀sẹ̀ lálágbàdúrà. Independence Day Happy 63 fún gbogbo ọmọ Nàìjíríà wọ́dúà.